ti a ba pe yan ni kristeni ara ti a ba so san bi jesu kristi se so fun peteru satani loluwa oluwa re tun wa buruju satani lo tori te a ba pari omesu yo sa kristeni ara ko se jagbe mo e le foruko jesu de won o se po keke mo iru won iyonu ni won ma nje laarin awon ara boya eredi ti opolopo wa ti a fi je eni ara lati gba ta lati datun bi to je wi pe iyato si laarin awa atelese awon kristeni ara yi ni awon alagbago ma so wi pe ki wa le lo nse sosi lati jo yi awa ta ba yin lo sosi gan asan ju yin lo kristeni ara yi won yi si farahan sosi adugo ni bi ise na ti ma farahan ngba ti awo ati nkan ba sele laarin awon eyan meji ti won wa nlaja ti kristeni ara yi wa fi ake kori o tutoke o fojugba won wi fun kogbo awon alagbagbo wa wi pe iwo omokunrin o se wa buru be eni a wi fun oba jiogbo eni a soro fun oba jiogba kilode to ti e le epo lojo asi nbo soro iwo sire ta ba wi a ko nisin bibeli lo ma gbe kiri to mo ni ka ma gba jesu ani be gba jesu e gba faye yin ni be gba ori yin lo buru aniru won ti won po be laarin awon omo olodun o wa laarin awon ran si olodun gan si eyan ba si je kristeni ara were re le ma jaja bi ti mo juwe tori were pe were ni grade se beyin na ma pa ya were jura wa lo were en ti mo kokko juwe hun were re nipon suba won were were bi oro boda mi awon ti won ni were were ninu won ma para won sinu awon yen ni won ti ri sinu ira ikanu ikoro won o se sunmo ko se en to ni lari loju won tori pe okan won koro oniruru ogbe lo wa nbe awon ogbe kan wa ti pe tan ba sa yen eyan oni le dide ogbe kan si wa ti pe eyan ma teyeku yeku ni gbogbo egbe re nsare rin yo ma teyeku yeku ni ogbe taranu ogbe okan o se gbe lo bi kankan eni won ba sa lo gbe okan ti o na si ko ti ogba ki oluwa oluwosan ti ma wo kan won onirobinu jesan toluwa re ogba oluwosan laye iru eni be ko ti e sibi to fe teyeku yeku lo iru won ma nu rabaja loju kan ni wa wa yarara aye won o ni si ogun awa samala mala ba o ni gbe aye emi e se ri gbe aye emi e npa gere ni abi o njo re wurewu abi oju kan lo wa